ṣèbí wọn alágbára gíga o. Ọlọ́run àwa o. There is no one like you, Baba. Ṣèbí wọn ní kábíyọ̀sí o. Ẹni tí ó bí ọ, wọn ò tí ì bí. Bẹ́ẹ̀ kó dá mi lójú pé wọn ò lè bí. Jésù ta ló dàbí rẹ̀ o? Alágbára ta ló dàbí rẹ̀? Jésù ta ló dàbí rẹ̀ o? Alágbára ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ́dún ògo ọba tí kì í rẹ̀ ta ló rí rẹ̀ o? Alágbára. Onídàá tó wà ní gbọ́ mi dáadáa nínú ìyìn rẹ̀ gan-an ní ìṣẹ́kù tiẹ̀ wà. Gbogbo ìmọ̀ ayé lórí ayé rẹ̀ kò jẹ́ kó wá sí ìmúṣẹ. Kò fún èyí láyé láti ṣẹ́kù lórí ayé rẹ̀. Why don't you praise me kí ló rí yìí? Bó bá jẹ́ mi nìwọ ni máa yẹra kó tẹ̀ máa yìí torí pé ìdásí ẹ̀mí mi gan. Ó ṣọ̀kan. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Jesus Agbóga. Father, we thank you, Lord Jesus. We exalt you. We magnify your name. We thank you, Lord. Lord Jesus, for your fair. Yes, you show. Lord Jesus, for your Jesus, show for your fair. Yes, you show. Jesus, to Panabatagbara. Jesus, I know for your fair. And I'm Israel, show. And I'm Israel, show. And I'm Israel, show. What to Panabatagbara and yellow go for your fair. Jesus, olórí ọ̀fẹ́. Ẹ ká gbé Jésù ga. Jésù ṣe ìgbà ló máa ṣe. Jésù. Ẹ ká yin bàbá ẹ̀ fún mi. Let's lift our voice. Ká gbé Jésù ga. Yes. Let's lift our voice on again. Hallelujah.
tó oníbù ọrẹ oníbù oníbù ọrẹ oníbù ọrẹ báwo la wá ti fẹ́ tó oníbù. Let's lift our voice. Let's appreciate Jesus. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ńlá tí Jésù ṣe nínú ayé rẹ. I want to begin to thank Him and appreciate Him for that great love that you have to Christ nínú Jésù yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láàyè, oore ọ̀fẹ́ tó pọ̀ nípa tagbára. Ẹ ká yan Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa gbogbo. Pé Jésù ṣe o. Ọmọ Ísírẹ́lì mo yàn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe fún àǹfààní láti fún mi tọmọtọmọ, fún àǹfààní láti fún èmi àti ẹbí mi gbogbo. I want to begin to appreciate Him and give that honor to His name. Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe fún oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run yìí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù, oore ọ̀fẹ́ àánú ìwọ Jésù yìí gbogbo ọ̀nà. Ẹ kò gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọlọ́run mo gbé ọ̀gá fún àánú rẹ tí mo rí gbà. Ọlọ́run mo gbé ọ̀gá fún ọwọ́ agbára tó fi kàn mí. Ọwọ́ oore ọ̀fẹ́ rẹ tó bá ayé mi gbé. Ọwọ́ àánú rẹ tó wà pẹ̀lú mi tọmọtọmọ. Pé Jésù ṣe oníbú ọrẹ mo yàn ọ́. Ọlọ́run mo gbé ọ̀gá. Ọlọ́run mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù mo gbé ọ̀gá mẹ́kọ̀ọ́ yẹn Jésù lógo. Ọlọ́run ò ṣe Olúwa ṣe Olúwa ṣe fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣe fún àǹfààní ńlá èyí tó fún mi lónìí. Ẹ kò gbé Ọlọ́run ga. Jésù ṣe ẹni mọ Ísírẹ́lì mo yàn ọ́. Ẹni mọ Ísírẹ́lì mo gbé ọ̀gá. Ẹni mọ Ísírẹ́lì mo fi gbogbo ògo fún ọ. Ẹni mọ Ísírẹ́lì mo yàn ọ́ fún àǹfààní ńlá tó fún mi, fún oore ọ̀fẹ́ tí mo rí gbàṣẹ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe Jésù mo yàn ọ́. Olùgbàlà mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ẹ kò fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọba tó ṣàánú ilé rẹ, tó ṣàánú ayé rẹ. Ọba tí òjòjú ò tì ọ́. Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn ṣe tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ńlá, ọba tó wà nípa tèmi. Olúwa yìí pé Olúwa wà nípa tiwa. Kí la bá máa wí? Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ṣe torí pé ó wà nípa tèmi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run mo yàn ọ́ nípa tèmi ló wà. Is with you, is for you protecting your life. Ó wà nípa tiwa láti dáàbò bò wá. Is there to cover our life. Ó wà nípa tiwa láti ṣe wá lóore láyé. Ó wà nípa tiwa láti dá wa lóhùn. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo dúpẹ́ torí pé ó wà nípa tèmi. Bẹ́ẹ̀ kò yan Ọlọ́run Jésù mọ̀ ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ó kà mí kún àwọn alààyè láyé. Ẹ wá láàyè. Láàyè o. Èmi alààyè ni wọ́n máa yàn o. Oníbú ọrẹ. Ọba tó kà ẹ́ kún àwọn alààyè. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú àwọn alààyè ó mọ̀ ká ọmọ wọn. Nínú àwọn alààyè ó ka ayé rẹ mọ́. Nínú àwọn alààyè ó ka ọmọ rẹ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o. Torí kò kà mí kún àwọn alààyè. Ó ní àwọn alààyè ni ó máa yàn ọ́. Jésù ṣe o. Bàbá mo dúpẹ́ torí mo jẹ́ ọ̀kan nínú wọn. Nínú àwọn alààyè yẹn ó jẹ́ kó jẹ́ ọ̀kan. Olùgbà ló mọ̀ ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Torí kà mí kún àwọn alààyè. Ó jẹ́ sọnù. Ó jẹ́ ṣubú. Ó jẹ́ rá. Ó jẹ́ kọ́wọ́ ibi kàn mí. Ó jẹ́ kójú mi rí bí ó jẹ́ káyé mi. Ó jẹ́ kórì rẹ̀ gbàbọ̀dè. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi àánú gbà mí. Ọba tó fi àánú gbà ọ́ tọmọtọmọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Aláàbò Góṣẹ́nì ó ṣe o. Atẹnigbà ó ṣe o. Akọ ènìyàn lọ́wọ́ ewu gbogbo ọ̀gá. Mo yàn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́. Ní ọba ògo. Ẹ̀yin ọba ògo. Torí pé òun lọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò yìn torí pé ọba ògo ni. Ọba ògo lórí ilé rẹ. Ọba ògo lórí ayé ọmọ rẹ. Ọba ògo lórí iṣẹ́. Ọba ògo nínú ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Somebody lift your voice and just begin to bless the Lord.
fẹ́ kó fi àǹfààní ìgbé Ọlọ́run ga. Ọlọ́run gbé fún ohun tó ń ṣe ní ayé mi o, gbé fún ohun tó ti ń létò fún mi ní àárọ̀ yìí. I know what you have prepared for me. Gbé pé ètò orí tó ní fún ayé mi, ètò ìbùkún, ètò àṣeyọrí tó ní fún ayé mi. Gbé pé ayé rẹ yóò rí àánú gbà níwájú Ọlọ́run. I want you to thank the Lord like that. Gbé Ọlọ́run mo dúpẹ́ pé ayé mi yóò rí àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run wájú rẹ mú wá o. Jẹ́ rí ọ lónìí ní àṣálẹ́ yìí. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run pé o fẹ́ rí. Jésù mo fẹ́ rí ọ. Jésù mo fẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ ní àṣálẹ́ yìí. Olúwa jẹ́ rí ọ ní àṣálẹ́ yìí. Ọ̀dà láàárọ̀ yìí. Ẹ̀yin tí ẹ ti wà láàárọ̀. Olúwa jẹ́ kí n rí ọ. Fi ọwọ́ àánú gbà mí. Fi ọwọ́ àánú kó mi yọ. Fi ọwọ́ àánú kó ayé àwọn ọmọ mi yọ. Olúwa fi ọwọ́ àánú agbára rẹ gbà mí. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Ẹ porúkọ Jésù dáadáa pé ó fẹ́ rí láàárọ̀ yìí. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí o fẹ́ rí o fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. Sọ fún Ọlọ́run pé o fẹ́ rí. Olúwa mo fẹ́ rí ọnú agbára ńlá rẹ. Olúwa mo fẹ́ rí ọnú ìṣẹ́gun rẹ. Lóru ìní bá mi pàdé láàárọ̀ ìfọwọ́kan ayé mi. Orúkọ Jésù. Ask for the divine touch of God for your life. Ask the divine touch of God for your life. Ask for the divine of God for your home. Ask for the divine touch of God for your children. Bèrè fún ìfọwọ́kan Ọlọ́run. Bèrè fún ìfọwọ́kan agbára Ọlọ́run. Bèrè fún ìfọwọ́kan ìṣẹ́gun Ọlọ́run. Lórí ayé rẹ, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, lórí ètò rẹ gbogbo. Olúwa mo fẹ́ rí ọ, jẹ́ n rí ọnú agbára rẹ. Bá mi pàdé bàbá. Olúwa bá mi pàdé bàbá. Láàárọ̀ yìí bá mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó fi orin wọnú àgbàlá rẹ lọ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Mo dúpẹ́ o. Mèsáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ bàbá. Mo gbé ọ̀gá o. Mèsáyà. Ìwọ o. Ìwọ lọ́pẹ́ yẹ o. Mo gbé ọ̀gá bàbá o. Mèsáyà. Ìwọ o gbogbo ìyìn yẹ o. Mo gbé ọ̀gá Mèsáyà. Ọba mi o. Ìwọ o lọ́pẹ́ yẹ o. O ṣé o. Mèsáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Sọ pé Jésù ṣe. Jésù ṣe ọba tó fi àǹfààní ńlá fún mi. Ọba tí òjòjú tì mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Ọba tó fi àǹfààní ńlá fún. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí ò jẹ́ kẹ́rù rẹ pé ẹnu. Ọba tí ò jẹ́ kí wọ́n dé ẹrù rẹ ọrùn lé ọ lórí. Ọba tí òjòjú ti ayé rẹ gbogbo. Somebody lift your voice and begin to bless the Lord. Jẹ́ kó gbó ohùn rẹ sókè sí Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe fún àǹfààní ńlá tó fún. Jésù ṣe fún owó orí ọ̀fẹ́ tí mo rí gbà. Fún owó àánú agbára ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni mọ Ísírẹ́lì mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì mo gbé ọ̀gá. Ẹ wá wo ohun t'Olúwa mi, Olúwa ṣe fún mi o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe o. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe. Bàbá, èyí ló mú mi dúpẹ́.
dúpẹ́ o. Ó èyí ló mú mi dúpẹ́ bàbá o Ọlọ́run. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Bóyá mo fẹ́ kó wá pe Jésù ní àárọ̀ yìí. Sọ pé Jésù, ọ̀rọ̀ ayé mi mo gbé tọ̀ wá. As the Lord, I'm here concerning life. Olúwa, ọ̀rọ̀ ayé mi mo gbé tọ̀ wá. Ọlọ́run, I'm here concerning my life. Kó pe Jésù àṣẹ. Olúwa, I'm here concerning my life. Olúwa, ọ̀rọ̀ ayé mi mo gbé tọ̀ wá. Olúwa, dìde kó ran ayé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wá sẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa agbára. Ọ̀rọ̀ ayé mi mo gbé tọ̀ wá. Orúkọ Jésù, kí Ọlọ́run kó dìde kó ran ayé rẹ lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, dìde ran ayé mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, dìde ran iṣẹ́ mi lọ́wọ́. Sọ fún Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́. Olúwa, ran ayé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ kó ran ayé mi lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ kó ran mi lọ́wọ́ ni. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó dé fún ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run lórí ayé rẹ. Bẹ́ẹ̀ kó béèrè fún ìrànlọ́wọ́ lórí ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù. Sọ fún Jésù kó ran ayé rẹ lọ́wọ́. Olúwa, ran ayé mi lọ́wọ́. Olúwa, ran ayé mi lọ́wọ́. Olúwa, ask the Lord to help you. Béèrè fún ìrànlọ́wọ́ ńlá. Ìrànlọ́wọ́ tí kì í dojú ti ayé ẹni. Ìrànlọ́wọ́ tí kì í fi àìgàn ṣe ayé ẹni. Wọ́n lọ́nà lánàá kó gbàdúrà. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, ran ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Lórí èlé láàárọ̀ yìí. Mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ bàbá. Ní orúkọ Jésù. Lórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Lórí ọ̀rọ̀ ọmọ mi. Ní orúkọ Jésù. Ni mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ó yá pé Jésù dáadáa. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni. Makali akasida kapali katayabo. Lesentele bukupara batayaba. Gbàdúrà kó béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, ran ayé mi lọ́wọ́. Olúwa, ran ayé mi lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, mi lọ́wọ́. Iṣẹ́ mi ń fẹ́ ìrànlọ́wọ́. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́. Béèrè fún ìrànlọ́wọ́ ńlá. Ìrànlọ́wọ́ tí kì í dojú ti ayé ẹni. Ìrànlọ́wọ́ tí kì í fi ẹ̀fẹ̀ ṣe ayé ẹni. Ìrànlọ́wọ́ tí ń gbé orí ẹni sókè. Olúwa, ràn mí lọ́wọ́ kó gbà bẹ̀rẹ̀. Kó gba ayé mi lọ́wọ́ yá. Ask God to come to help you. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù. Lórí ẹni bàbá. Mo fẹ́ ìrànlọ́wọ́. Mo fẹ́ ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run lórí iṣẹ́ mi gbogbo. Mo fẹ́ rọ agbára ńlá o. Agbára tí ń gba ayé ẹni ńlá. Ní orúkọ tí ń gba ayé ẹni là. Ní orúkọ Jésù. The hand of you that deliver. The hand of you that set free. Olúwa, ran ayé mi lọ́wọ́. Ẹ̀gàn ò gbọdọ̀ ṣáyé àwọn àmẹ́. Ìyà ò gbọdọ̀ já ayé mi sẹ́. Orúkọ Jésù bí tó wà. Ojú ò gbọdọ̀ tì mí. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, ràn mí lọ́wọ́. Kó gbórí mi sókè. Ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Kó gbé ayé mi sókè. Olúwa, ràn mí lọ́wọ́. Kó dìde fún ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́. Kó fàánú gbà mí. Àní gbàdúrà. Olúwa, kó ràn án lọ́wọ́. Kí Ọlọ́run kó wọnú ayé rẹ wá. Olúwa, ràn mí lọ́wọ́. Kí Ọlọ́run kó bá iṣẹ́ mi pàdé. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ní orúkọ Jésù. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Màkìtà kú ṣàtó bẹ̀rọ sàté. Ó yá gbàdúrà. Olúwa, ràn mí lọ́wọ́. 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 Olùgbàlà. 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 Ràn mí lọ́wọ́. Bàbá. Ràn mí lọ́wọ́. Olùgbàlà. Bàbá. Ràn mí lọ́wọ́. Bàbá. Ràn mí lọ́wọ́. Bàbá. Ràn mí lọ́wọ́. Bàbá. Ràn mí lọ́wọ́. Olùgbàlà. Ràn mí lọ́wọ́. Olùgbàlà. Ràn mí lọ́wọ́. Olùgbàlà. Ràn mí lọ́wọ́. Olùgbàlà. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù. Olúwa, ràn ayé àwọn èèyàn lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa agbára. Mo fẹ́ kó wá ràn mí lọ́wọ́ ni. Ní orúkọ Jésù. Mo fẹ́ kó gbè mí níjà. Mo fẹ́ kó bó aṣọ ìyà dànù. Mo fẹ́ kó bó aṣọ ẹ̀gàn dànù. Bó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ lè ṣe jù báyìí lọ. Mo fẹ́ kó ṣe àpéyà yẹn. Mo fẹ́ kó ṣe àpéyà yẹn o. Wọ́n tó ti ṣe. Mo fẹ́ kó ṣe o. Hallelujah. Ẹ̀yin tí a lórí ṣáàtìlẹ́sìn ẹ̀ ṣàmì dáadáa. Ẹ̀yin tí a bá ń gbọ́ mi lórí bẹ̀yẹ àti lórí rédíò ẹ̀ ṣàmì. Say that amen. Àlékún orúkọ Jésù. Olúwa, mo bá ìrànlọ́wọ́ sọ́dọ̀ rẹ̀. Jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà.
fi ìrànlọ́wọ́ rẹ fa ayé mi sókè lọ́wọ́lọ́wọ́. Olúwa mo tọ̀ ẹ́ wá, I'm here for the help from you. Olúwa ìrànlọ́wọ́ mo bú wá sọ́dọ̀ rẹ lórí ọmọ mi ní lórí ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, iṣẹ́ mi ń fẹ́ ìrànlọ́wọ́. Ayé ọmọ mi ń fẹ́. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ayé mi ẹ lọ́wọ́. Orúkọ Jésù kọ́lọ́n kó ayé ẹ lọ́wọ́. Makatatata paroso to perosata. Makatike rabatike shekeli bokapara. Mashuto perose tetetega. Ó yẹ orúkọ Jésù kó ràn ẹ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Kí ìṣẹ́gun kó dé fún ayé mi. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kó fa orí mi sókè. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kó lànà àbáyọ. Ó yá orúkọ Jésù ń fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run. You need the help of the Lord. You need the help of Jehovah God. Help orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kí ayé mi kú ònú ìyà. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kó mú ogun ìdílé kù. Àtọ́lọ́ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́ kó bẹ́ẹ̀ mú gbogbo ọkọ̀ kú ònú ayé rẹ̀. Ní orúkọ ask God for his star. Ọlọ́run lọ́wọ́ rẹ mò ń fẹ́ ní òru èlé o. Ní orúkọ Jésù kẹ́ gbé orí mi òkè. Ọlọ́run náà mò ń fẹ́ ní alẹ́ àṣálẹ́ yìí ní tàbí láàárọ̀ yìí. Kí ayé mi kó dìde. Kí ayé mi kó kò nú ìràkòrò. Kí ayé mi kó kò nú ìtìjú. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ kó gun àlákàlà ó ṣẹ. Kí ogun ìrankíran kó bàjẹ́. Ní orúkọ Jésù. Anda yabaka soto bagutaya. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù. Kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dé bá ayé rẹ. Olúwa fi ìrànlọ́wọ́ ńlá fún ayé mi lónìí. Olúwa fi ìrànlọ́wọ́ ńlá fún ayé ọmọ mi lónìí. Olúwa fi ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi lónìí. Olúwa fi ìrànlọ́wọ́ fún ọ̀nà mi lónìí. Ojú ògbúdọ̀ tì mí bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Gbogbo tó lé mi wá sọ́dọ̀ rẹ. Ogun tó lé mi ká. Every battle that is pursuing your life. Ìtújú tí ayé fẹ́ kó ṣe mí. Èyí tí mo fi tọ̀ wá. Ọlọ́run dìde kó gbà mí. Ẹ̀gàn tí ayé fi lé ayé mi. Èyí tí ò fi rọ́mọ bí. Èyí tí ì fi rọ́kọ. Èyí tí iṣẹ́ ò fi bọ́ sí. Èyí tí ì fi rọ́ àkójọ. Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Èyí tó ń ṣẹlẹ̀ ní ayé mi yìí. Àláṣeyọrí oríire kan tó ń bá ayé rẹ jà. Orúkọ Jésù. Kí ẹ má ti gbó ńlá ṣe láyé. Ìgbà wo ló wá fẹ́ dà? Ìgbà kí ni a fẹ́ filẹ̀ fún ọmọ tí ìrètí rí nǹkan kan mọ́? Ẹ pọ̀ orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ wọlé lónìí. Jẹ́ kí ohun tí mo bá wá kó ní ìyànjú. Settle the case of my life. Ọ̀rọ̀ ayé mi yìí òkòjú ní ìyànjú. Ó yá gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọ̀rọ̀ iṣẹ́ mi jọ ní ìyànjú. Ọlọ́run àṣeyọrí mo fẹ́ kó gbé àṣeyọrí fún mi. Ọlọ́run àṣeyọrí mo fẹ́ kó ṣàṣeyọrí nínú ayé mi. Ọlọ́run àṣepé bá mi ṣàṣepé ọ̀rọ̀ mi. Ọlọ́run àṣetán bá mi parí ẹ̀ padà. Gbogbo tó wá bí ìtìjú, gbogbo tó dàbí ẹ̀gàn, gbogbo tó dàbí ìtìjú tó dàbí ẹ̀gàn nínú ayé mi, gbogbo tó dàbí ìṣòro ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù mo fẹ́ kó bá gbogbo náà wí. Mo fẹ́ kó bá gbogbo ọ̀tá wí nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù mo fẹ́ kó dìde kó ràn ayé mi lọ́wọ́. Mo fẹ́ kó dìde kó gbè mí níjà. Ọlọ́run lánàá kó gbàdúrà. Kọ́lọ́run kó dìde fún ìgbèjà rẹ̀ ṣẹ. Ohun tó bá wá síwájú Ọlọ́run. Ìkàpàrọ̀ sátálíàbà. Ohun tí mo tọ̀ wá fún. Ọlọ́run bá mi dáwọ́lé wọn. Ohun tí mo wojú rẹ fún. Olúwa yanjú ẹ lónìí. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìmọ̀ta, gbogbo ìmọ̀ níbi odòkòdò fún. Every plan of the enemies. Every strategic plans of the evil one. Ìkàpàrọ̀ sátúpẹ̀rọ̀ sàdé. Ẹ pé orúkọ Jésù. Kí Ọlọ́run kó sọ́dà sàn. Gbogbo ìgbìmọ̀ ní òkùnkùn. Gbogbo ìgbìmọ̀ ẹni bí lórí ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì yí dànù. Oya lánàá kó gbàdúrà. Jẹ́ kí ogun tó ń lé mi ká kó padà. Ní orúkọ Jésù. Jẹ́ kí ogun tó ń lé mi ká kó padà. Jẹ́ kí ogun tó ń lé ayé mi ká kó padà. Jẹ́ kí ọwọ́kọ́wọ́ tí ń dá ayé àwọn ọmọ mi láàmú kó padà. Ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí iṣẹ́ mi dìde. Ogun kì í ríṣẹ́ ṣe. Ogun tí ò fẹ́ kí iṣẹ́ rẹ bọ̀ sí. Ogun tí ò fẹ́ kó jèrè ọmọ. Ó yá ń bolo wá sẹ́. Ó yẹ tẹ́rí ẹ̀ bá. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Gbogbo ogun tó bá mi ń jìjàkadì.
gbogbo tó bá bá gbogbo àwọn méjì jàkadì Olúwa tẹrí ẹ̀ bá lónìí. Gbogbo tó dùn tì mí, gbogbo tí mò ń tó ń bá ayé mi jà, gbogbo tó ń bá ayé mi jà, gbogbo tí mò ń bá jà, Olúwa jẹ́ mú mi borí ẹ̀. Ogun ayé mi má jẹ́ ó borí mi. Ogun ayé mi má jẹ́ ó borí mi. Orin yẹn sọ ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá kò máa bá wọn jáde. Alágbára ńlá o, ogun ayé mi ó yá tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá o, lórúkọ Jésù ó máa gbàdúrà ogun Fáráò, bàbá mi o, tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kò máa bá wọn jáde. Ogun àìríṣẹ́ṣe láyé, ogun ayé mi, aláṣeyọrí ohun rere tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá orúkọ Jésù ó máa gbàdúrà. Óyá ogun Fáráò, alágbára gíga tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, óyá kò máa bá wọn jáde. Ogun ayé mi sẹ́, ogun ayé mi, ogun ayé mi ni bàbá o, tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá mi o, lórúkọ Jésù ó máa gbàdúrà lọ. Lórúkọ Jésù, ìwògun tó ń lé mi ká o, ìwògun tó ń lé ayé àwọn ọmọ mi ká, ogun má ṣe rere, ogun má dìde, ogun má láṣeyọrí òrèrè kan, ogun kéèyàn wà ń bẹ̀ kó má ro òrèrè tọ́ka sí, ogun afàkókò ayé ẹni ṣòfò, orúkọ Jésù, ogun adọ̀nà ayé ẹni rú, ogun tí ò fẹ́ kó jẹ wọn ọmọ, ogun òṣìṣẹ́ láì lérè, ìkàbà, ogun tó fẹ́ fi iṣẹ́ lé ọ lọ́wọ́ láì ládùn ọbẹ̀, ó yá Ọlọ́run sọ di asán lórí ayé mi lónìí. Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ogun ayé mi sọ di asán lónìí. Mẹ́tẹ́tẹ́tẹ́rì àkàbà, màkútẹ́kẹ́ rabatekẹ́tẹ́, orúkọ Jésù, that Lord should put it to shame. Ogun ayé mi lónìí kẹtẹ̀rì àbáká ṣètìrì bò, orúkọ Jésù, ogun ayé mi yóò di asán. Let my battle be put to shame. Orúkọ Jésù, ogun ayé mi kò di asán. Orúkọ Jésù, ogun ayé mi kò di asán. Matanda ya bakasanda ya kẹtẹ̀rì àgàtòkò pẹ̀rù sẹ̀tẹ̀. Orúkọ Jésù, ogun ilé mi kò di asán. Ogun ayé àwọn ọmọ mi di asán lónìí. Ogun tó gbó ti ṣe mi di asán. Ogun tó gbéra tó ti lé mi ká dẹ́nà battle be over today. That Lord should put every battle of your life to shame. Ẹ jẹ́ kí ojú ti ogun ayé mi. Ẹ jẹ́ kí ogun ti ogun ayé gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Báwo lọ́lọ́ ṣe máa ń dájú ti ogun ayé yàn? Àti o bá ṣe ohun tán ló lè ṣe. When you are able to do what they have told you that you cannot do. What they have said in your life that you cannot do this, you can't achieve it. And when you find yourself that you achieve that thing, you make it in life. Yẹn ló ojú tí ogun ayé yàn, ọ̀tá ẹ̀ tó ní o lè dá kankan, ibi tó lóò dédé òdìbẹ̀ òtún kọjá abẹ, pẹ̀lú ojú tí ogun ayé yàn. Ìtìjú bá ogun Jósẹ́fù, the Lord put the battle of Joseph to shame. Ibi tó yẹ ká ti bá wọn bá ń bẹ̀, ká ní ipò ẹrú tó ń tà sí yẹn lọ́sì bá Joseph gangan yóò gbójú pamọ́ ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn ẹ̀gbọ́n rẹ̀ abá ti rí wọn lọ́kàn náà ti yọ, a ti gbójú pamọ́. Ayé o, ìran òun ò ṣe, àlá àwọn ò wá sí ìránṣẹ́. Tó wá ti rà lọ kámúkánà. Àgbà Joseph ibi tá a tẹ̀ sí náà ló ṣe wá yí ẹ̀, ibẹ̀ ni wọ́n máa kú sí. Ṣùgbọ́n ibi tán ni wọ́n ti ẹ̀ kàn bá wọn bá ń bẹ̀.
wọ́n bá níbi iyì láyé, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ló tún ń gbọ̀n wájú ẹ̀ bí bàbá wa bá ń bẹ Joseph àṣẹ wà lè lọ́tàn lè ṣe kó wá fi àjà wá ṣùgbọ́n Joseph ẹ má wọrí, èmi ò ní láti fi àjẹ yín, ẹ̀yin rojú sí mi ní, ṣùgbọ́n Ọlọ́run ó sọ dìrì fún mi. Ó yá ọ̀nà Bíbélì pé ohun gbogbo ṣẹ́pọ̀ fún rere fáwọn tó fi Ọlọ́run. All things work together for them that love God. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ipò tí mo bára mi láyé yìí, in this position that I find myself, Olúwa mú ire jáde kù, Olúwa mú ire jáde fún mi mẹ́. Ní ipò tí mo bára mi in this position that I find myself, Olúwa mú mi jáde kó mú mi wọ bí ire mi lọ. Olúwa sọ di ire fún mi. Àkókò tí ayé ti gbà lọ́wọ́ mi, èyí tí mi ti rọ́kọ dùn ní. Àkókò tí ayé ti gbà lọ́wọ́ mi, ní orúkọ Jésù èyí tí mi ti ríṣẹ́ ṣe. Ìgbé certificate nìkan ló gbé dání. Ẹ pe orúkọ Jésù. Ó ti wà ń bẹ̀ náà. Olúwa sọ di ire fún mi. Ó yá sọ bí di ire bàbá. Gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. That Lord should turn it around for you. Olúwa sọ in this position that I find myself. Nínú ipò tí mo bára mi yóò lérò rẹ̀ bó bára mi. You don't think of it, but you find yourself. You don't have the thought. Tó máa sọ pé wàá wà báyìí ò ní àná wàá jiyàn rẹ̀. Tó máa sọ pé mi tí ì lọ́mọ wàá jiyàn rẹ̀. Tó máa sọ pé wàá tó ò tí ì lọ́kọ ìwọ́kẹ̀. Ìwọ tí gbogbo èèyàn lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màkàlì àkàkò tí ẹ̀ tó ń pè ọmọ nìsín. Yìí kàbàrósà tó pẹ̀rósẹ̀ tẹ́kẹ̀tẹ̀. Ó yá. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìṣẹ́gun bàbá. Màtúntè kéré bàkàtàyàbá. Màkété liboko para. Ẹ fún mi ní ìṣẹ́gun bàbá. Màtíkéré ẹ mú ẹjẹ́ kó jẹ́ pọ̀ fún ire fún ayé mi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ pọ̀ fún ire fún mi. Ẹ jẹ́ kí ògo jáde ní ilé fún mi. Let the beauty come out of this position I find myself. Ní orúkọ Jésù. Let glory come out for it. Ìbùkún kó jáde ń bẹ fún ayé mi. Ó yá mi gbọ́dọ̀ jìyà ikú. Mi gbọ́dọ̀ jìyà ikú. Mi gbọ́dọ̀ jìyà lásán. I should not suffer in vain. Ẹ múre jáde fún mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mẹ́ta lè ń gbàdúrà fún. Ibi tó yẹ kó wà. Ibi tó wà tí ò tẹ́ ọ lọ́rùn. Ibi tó ń lọ. Ibi tó wà tó yẹ kó wà tó wà. Ibi tó wà yìí àti ibi tó ń lọ. Ibi tó wà tí ò tẹ́ ọ lọ́rùn àti ibi tó wà kó má bàa bàjẹ́ àti ibi tó ń lọ. Ibi tó wà yìí tí ò tẹ́ ọ lọ́rùn. Ẹ porúkọ jù where you find yourself that you don't want it. Ayé ni kò máa bá lọ bẹ́ẹ̀ kò máa manage ẹ lọ. Sọ pé o kọ̀ ọ́. Ayé nígbà ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ. Sọ pé Ọlọ́run mo kọ́ ilé ibi tí mo wà kò tẹ́ mi lọ́rùn. Ipò tí yóò tẹ́ mi lọ́rùn. Torí pé Olúwa ò kọ́ ilé ìmọ̀ mi. Ò bá mi dá májẹ̀mú àṣetì. Lord, in this position I find myself, I don't want it. Ènìyàn lè fi ń kọ́ mọ́ jẹ. Ẹnu rẹ ló fi sọ pé o ò jẹ. Ọlọ́run mi fẹ́ lè. Olúwa mi fẹ́ lè kò sẹ́ tó lọ bá Ọlọ́run nípa ayé rẹ̀ tí Ọlọ́run ò dá lóhùn tó bá mọ ẹ̀tọ́ rẹ̀. Jábèsì lọ bá Ọlọ́run. Àwọn ọmọ Sọ́rábádì wọ́n lọ bá Ọlọ́run pé ẹ̀tọ́ bá wa Ọlọ́run fún. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run ipò tí mo wà yìí. Màá ṣe tètè kàtà yabakaba. Màá ṣe tètè gbogbo báyaba. Ọlọ́run ipò tí mo wà yìí mi fẹ́. Eteke rabasa kàtà yaba. Màá sọ́tòtò prende teke rabate ha. Ó yá mú mi kó ń bẹ ọmọ náà lánàá kó gbàdúrà orúkọ Jésù. My Lord and my God. Olúwa mú mi kó ní ipò tí mo wà yìí. Ní orúkọ Jésù. Olúwa mú mi kó ní ipò tí mo wà yìí. Ask the Lord to bring you out of this position. Orúkọ Jésù. Where you find yourself. Ask the Lord, you want to come out of it. I want to come out of it. In the name of Jesus. Masoto barusa tekelebo. Matututu pranda tekelebo. Ask the Lord, ibi tí mo bára mi. Olúwa mi fẹ́. Ipò tí mo bára mi in this position you find yourself. Father, bring my life out of it. Out of this very position. I'm coming out in Jesus' name. Out of this where you find your children. Out of this position that you find your life. No putimo bara mi you. Lord, I want to come out. In the name of Jesus. In Jesus' name we pray.
porúkọ Jésù mú mi jáde má jẹ́ n kú bẹ́ẹ̀. Olúwa sọ ipò yìí di ìtàn rere. Daddy, in this position that you are find myself, you are already in it already. It's not that you are there's something that you have to prevent yourself not to be in it, which is okay. But the one that you're already in it already, but I'm praying that God should remove you. What is happening in your life now? What is happening in your life? What you are passing through right now? What is going on in your life? That's why you need God to help you, that you want to come out of it. In this very position that you find yourself. Joseph bára rẹ̀ mẹ́. Wọ́n lè sọ pé Joseph yóò ṣerú. Á ní wọn ò ní ṣerú, ṣùgbọ́n nígbà tó bára rẹ̀ mẹ́, ó ké pe Ọlọ́run. Ọlọ́run sì mú jáde. In this position that I find myself, in this position that I find my life, Lord, let me come out of it. Let me come out of it. Let me come out of this barrenness and shame. Ẹ jẹ́ kí n kó ònú gbẹ̀gà ipò àrọ́mọ bí àlọ́kọ yìí. Ipò àláṣeyọrí wọ̀. Ipò tí mo bá in this very position. Sọ fún Ọlọ́run ilé ètò bára rẹ̀ ń bẹ̀ yìí. Ó yá, I want to come out. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa jẹ́ n jáde. Ẹ mú mi jáde. I'm coming out of this. Ìkàbàrọ̀sàtà ẹ mú ọmọ mi jáde. Ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. I want you to share it, please. I want you to share this and make sure you be a blessing. I will share the grace now. I will share the grace now. Pastor is on here. And be looking for Benny. Hallelujah. She must be a blessing to somebody. Hallelujah. And porúkọ Jésù. Let this thing that is happening in my life turn to a pastory. Olúwa ẹ sọ di ìtànú ayé mi. Let what I'm going through right now turn to a pastory. That thing became a pastory in the life of Joseph. He said, you thought of evil towards me, but the Lord turned it to good. Assuming that they find him in the same position, he will not able to say that. But God changed it to a pastory. He changed that very position to a pastory. Ayaba dọ̀bálẹ̀ fún Joseph. Bẹ́ẹ̀ ni Potiphar àti aya rẹ̀ prostrate wájú Joseph rẹ̀. Ọlọ́run sọ di ìtàn fún. Ẹ orúkọ Jésù bí tẹ wá. That it turned into a pastory. Àrọ́mọbí mi o. Turn it to a pastory. Ask God to turn it to a pastory. In the name of Jesus. Oh yeah. Tell the Lord that very position that you are in. That very position that you find yourself. Porúkọ Jésù ló kò tí mo bára mi. Let it pastory. Oh yeah, mo Ọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo agbára tó ní kò ní dìtàn. Gbogbo èèyàn tó ní ò ní dìtàn. Tí ò ní já sí ìtàn rere. Nínú ayé mi sẹ̀. Oh yeah, ẹ dójú tì. Then Lord put it to shame. Anyone, any power, any spirit around you that don't want that thing to turn to a pastory. What is happening in your life that don't want it to end well. Gbogbo agbára tó fẹ́ kó já sí rere. Orúkọ Jésù. Olúwa dójú tì agbára náà. Olúwa dójú tì iṣẹ́ náà. Lánàá kó gbàdúrà. Ẹ sọ di ìtàn. Ẹ yóò di ìtàn rere. That didn't make it a pastory. Let it turn into a story. For good. For happiness. For joy. For fulfillment. For breakthrough. For success. Porúkọ Jésù. Ẹ sọ di ìtàn ayé mi. Somebody pray that Lord should turn it to a story. A great story for your life. Ní orúkọ Jésù. Ẹ sọ di ìtàn. Ẹ sọ di ìtàn. Ẹ sọ di ìtàn. Ẹ sọ di ìtàn. In my life, oh God. Ẹ gbàdúrà. Olúwa sọ di ìtàn. Gbàdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá. So tell the Lord, every connection of the evil one. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni òkùnkùn lórí ayé mi. Every joint and every agreement of the evil ones. Back in here, I want somebody to rebuke it right now. Ogun tó bá fọwọ́sowọ́pọ̀, ogun tó bá put together. Ọlọ́run ọ̀gá ọ̀nà ẹ̀. The agreement. Ọlọ́run gangan ọ̀run ó honor agreement. God also honor agreement. Go and look at the Genesis. When they are building the Tower of Babel, the people are there with one agreement, and Bible told us that they are in one accord. God can send the fire upon them. God cannot do anything. Only that God has to do is to make them to disagree.
That's the only thing that God can do for them. You look at them that these people are in agreement. And remember, God himself is in agreement too. He's agreeing with the Father, and the Father is agreeing with the Son, and the Son is agreeing with the Holy Spirit. So God sees that unity in their heart. That's why the Bible says when two or three agree together, there is a power in agreement. God saw in their mind that everyone, they are in one accord. What this one is thinking is what this person is thinking too. Any battle of agreement is in someone's life. Think about ogun. Agree. Ogun lè agree lórí rẹ̀. Ogun tá agree. Pé kí èèyàn má láṣeyọrí. Ogun tó le tó láti jà ni o. Ogun yẹn Ọlọ́run ló máa ń ṣe ogun bẹ́ẹ̀ yẹn. Because Ọlọ́run gan àti dá sí ó máa ṣe díẹ̀. Because ó ti rí pé nǹkan tí lè rò lè ràn rò. Ohun tó lè mọ̀ ni pé k'Ọlọ́run wá tú wọn ká. Ìgbà tí Ọlọ́run rí àwọn èèyàn náà, nǹkan tí Ọlọ́run ṣe fún wọn nìyẹn. Kí ni máa fẹ́ ṣe báyìí o? Ẹ rí i pé àwọn ará bíi ó wà ní ìṣọ̀kan, they are in one mind and one in agreement. What we have to do for them is to scatter them. If you don't scatter them, this thing, they will be able to do it. So when there is anywhere there is agreement, anywhere there is unity, that's how God reigns. So if any battle over your life, somebody is saying, this person will fail. And also this one is saying, let it fail. And the family of the mother's house is saying it. The one in your father's house is saying it. Among your friends, they are saying it. The one in the city are saying it. Let this person fail. Let this person fail. We want this person. You see, they shall surely gather. You see, whosoever that gather, shall fall by their own sake. Now pray that Lord scatter them. I demand today, in any connection over my life, any agreement over my life that failure to continue, any agreement that sickness will continue, any agreement over my children, Lord scatter them. Oh yeah, Jesus. Did you want? Evan did you want? Jesus. Can you lift your voice and pray to God? My Father, you will scatter. Scatter the plans of the enemy. Scatter. Ikalibaku santo pausa. Malipero sato pero setekete. Oh yo. Ní orúkọ Jésù. Olùdí wọn. Olúwa bà mọ́ wọn jẹ́. Ní orúkọ Jésù. Olúwa scatter them, scatter. My Lord and my God, you will scatter those that gather against my life. You scatter those that gather against my children. You will scatter those that gather against my family. You pray that Lord to scatter the one. Eporúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì tú wọn ká lónìí. Ẹni máa Ísírẹ́lì tú ayé wọn ká lónìí. Gbogbo bí tó ti kóra wọn jọ nítorí ayé mi. Gbogbo tó ti kóra wọn jọ nítorí ayé àwọn ọmọ mi. Gbogbo tó ti kóra wọn jọ lórí iṣẹ́ mi gbogbo. Porúkọ Jésù. Olúwa dìde wọn, Olúwa yí ètè wọn dànù. Ó yá níbo ló wà sẹ́. Gbàdúrà dìde wọn ní orúkọ Jésù. Ẹ tú wọn ká wọn. Scatter them, O God. Scatter them, O God. Scatter them, O God. Àní gbàdúrà. Olúwa dìde wọn rú. Gbogbo tó ti kóra wọn jọ nítorí ayé mi. Ibi tó ti fọwọ́ lu ọwọ́. Ó yá ibi tó ti fi agbára kágbára. Nítorí tèmi sẹ́. Ó yá. Ibi tó ti gbìmọ̀. Nítorí ayé àwọn ọmọ mi. Níbo ló wà màmá gbàdúrà. Ní orúkọ Jésù olóògùn ò lẹ́bọ. Anda àkàsà tó pẹ̀rọ sàdé. Ó tún lè gbàdúrà. Ó yá. Nìkéèrè àkàrà yóò ṣe dákẹ́ sí wa. Kò ṣe wòóràn. Ìkàpẹ́rù sántẹ̀lì àdá. Mo ní ayé ò ṣe dákẹ́ sí, ayé ò ṣe wòóràn. O lè máa wo ayé, o lè wo ayé. Wọ́n á bá tó olú ẹ̀ jẹ́. Wọ́n á yí olú ẹ̀ mẹ́rẹ̀. Ó yá. Wọ́n náà ò ní gbà ní. Ìkàpẹ́rù sàtẹ̀. Wó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ayé ò ṣe wòóràn o. Ọ̀rọ̀ ayé yìí ò ṣe dákẹ́ sí ọ̀pọ̀lọpọ̀. Ọjọ́ alẹ́ rẹ̀ lọ́dún dè. Ẹlòmíì torí ẹlòmíì gba gbogbo kan tó ń jọ̀lọ̀fù. They are waiting for that person at later in the year. Hallelujah.
I don't understand. I can't see it very well. I can't see it very well. I can see what you are typing. Me, read that. I know you say something funny. Ayé ò ṣe é wòran. Ayé ò ṣe é wòran. Ayé ò ṣe é wòran. Ayé ọ̀rọ̀ yẹn ò ṣe é dákẹ́ sí. You can't be silent to your case. Oh, they will go, they will leave me. They will not leave. Satan don't leave people. You chase him away. Satan don't leave people. Kò ń fìyàn lẹ̀. You chase him away. Ayé yóò ṣe dákẹ́ sí. Wọ́n á bàjẹ́ wá tó. They will destroy totally. Ìwọ ló mọ jára rẹ gbà. Ìwọ ló mọ jà ló mọ gbà lọ. Even the scripture told you, put on the whole armor of God. Is that not the word of God? Gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Say you are in a battle. Life is a battle. Ayé ò fẹ́ kí èèyàn gbà ṣíorí. Ayé ò fẹ́ kí èèyàn dìde òkè. Ayé abata ayé ẹni jẹ́. Bẹ́ẹ̀ ayé ò fẹ́ kí èèyàn dìde. Bẹ́ẹ̀ ni àwọn láyé, àwọn tó yọ kánà láyé là ń pè láyé. Those that surround your life. Àwọn tó bá ń rẹ́rìn. Àwọn tó ń rẹ́rìn àwọn èèyàn tó jáde nínú àwọn míì gangan ilé ìtọ́ tó dẹ̀jẹ̀ lórí ló ń ba ayé lómi jẹ́. Ẹlòmíràn tó dẹ̀jẹ̀ lórí ló ń ba ayé ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ibi tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni the battle begins from your own family. Bí pé ara ẹni, ara alẹ́ ẹni lọ́ta ẹni, ibẹ̀ lógun ti máa ń bẹ̀rẹ̀. It's not good. Arógo bógo bínú arógo bógo jà. Jesus Christ, they saw his glory. Instead for them to celebrate it, they determined to kill. Joseph sọ nípa àlá rẹ̀. Ṣèbí ní wọn kán dùn ní pé how are you? No problem, if God give you the grace, we will celebrate you. They say no, we see how the dream is going to come to pass. Paul saw David was anointed in front of his brethren. They begin to gag against him. Pause for him to celebrate him as a young man. That woman, you are coming up soldiers. And also by time you're going to be the king of Israel. They say no, this boy will finish. You see how life is? We'll be ayé ṣe láti bẹ̀rẹ̀. Go and look at the scripture. Ó ṣe rí, ilé ìfẹ́ ṣe rí, ó fẹ́ bàjẹ́. Ilé ìfẹ́ ṣe rí, ó fẹ́ dá, ó fẹ́ yí dànù. And also the same thing. It has never stopped. It's the same. You want to receive promotion, they say no, you can't get it. You want your children to be great, they say your children cannot be. You have suffered. They don't want you to enjoy. Go and look at the scripture very well and see how life plays out in the past and see, has it changed? Nothing changed. That's why you need to run to God. Kò ṣe dákẹ́ sí àwọn míì wọnú agbára lọ. Ìwọ tó jókòó yẹn tó fara ẹgbẹ́ ẹlòmíì kò gbàdúrà kò ṣe kankan. This person is not praying. Ẹlòmíì ti wọnú ẹgbẹ́ lọ. Bẹ́ẹ̀ ni kò jókòó sí. Àìló ìbò ní gbogbo àjọ wa. Níbo lọ́ wà? Àwọn ọmọ ibi tó ń lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. They know where they are going. Àwọn tó ti wọnú ìwọ máa fara rẹ kò ṣe dá yóò ṣe dún lásán. Lọ jẹ́ kẹ́lòmíì ṣe abẹ bẹ́ẹ̀ díẹ̀ ẹlòmíì yàrá ẹ̀ ò ṣe wọ̀. Kò ṣe mistake wọ yàrá ẹ̀ wọ nǹkan náà. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ẹnìkan ní ibi Italy ní máa kan ṣé Italy ní máa yẹn wà. Tẹ́ni ẹ ṣí yàrá ẹ̀ bá gbó. Pẹ́ntúpẹ́ntú ní bẹ́ẹ̀ nù yàrá rẹ̀. Ó ń wọ̀ yẹn. Wọ́n lọ ṣe ó ń lọ ṣọ́ọ̀ṣì. Ó tún lọ ṣọ́ọ̀ṣì. The person going to church too. Ìyàrá rẹ̀. Ó wà lórí YouTube. Kìíní tí mo sọ wà bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ̀ dáadáa. Kéré gbégbé ló gbé bẹ́ẹ̀. Ó ní ẹni ní gbogbo ẹ̀ràn yàn. Ó rúbọ ń bẹ̀ ni. Ìlú òyìnbó lọ́jọ́ wa. Ibẹ̀ ni kojú kò sí wa rí tó ń pàtà ọjà. Praise the Lord. Ó sì my soul. Praise the Lord. Kò tẹ́ lọ́rùn agbọ́ lọ́rùn ò tẹ́pẹ́. Láti lọ ṣá nǹkan rẹ̀ wàpáwàpá. Ìwájú kò wọ́n fara wé òun gbó pé wọ́n ṣe nǹkan. Wọ́n ní kò gbàdúrà wọ́n ní kò kígbe Jésù. Àwẹ̀ ò lè gbà, àdúrà ò lè gbà nǹkan. Kò ṣe é jókòó wò. Ayé òyìn ò ṣe é jókòó. Ayé ọ̀tá yóò bàjẹ́. You can't silence. Never. Silence is not the solution to the case. Ó sú mi kọ́ ni. I'm tired. I can't pray. I'm tired. Kí ni ìyá kí? Ó sú ẹ kí ni ìyá change? Ó wá change ẹ. Some people say I'm tired. I know that. I only sú yàn. But that's not the solution. You can be tired. You can be weighed down. I know that. I understand that. Truly, I've been there. But you pick yourself up like David. David never signed into his own case in life.
After he thought everything was lost, that the enemy robbed him of his blessing, he never silent. He picked up himself again. He encouraged himself in the Lord again. Go and read that scripture very well. Every one of them cried to the point they cannot cry anymore. Wọ́n sunkún wọ́n lè sọ pé wọ́n táwọn jìyà fún láyé gbogbo táwọn ṣe fún ti sọ̀rọ̀ lọ́jọ́ kan. Ọjọ́ kan Sátánì gba gbogbo rẹ̀ lọ. Sunkún. Ó rí pé ẹkún ò lè ràn wọ́n lọ́wọ́ pé àwọn kan sunkún máa ń sunkún láti yìí ni. And the scripture told us that David encouraged himself in the Lord. He picked himself up again and went before the Lord. Lord, I discover that I've been robbed. I discover enemy have robbed me. I discover things have been stolen away from me. Can I pursue them? Can I pursue them? Can I? And the Lord said, listen, go pursue. Not only that you pursue, you will recover. Ó gbà padà. Ẹ porúkọ Jésù. Ìwọ orí yìí, ó gbọ́dọ̀ gbà bọ̀ débi táyé fi ń lọ. Ìwọ orí mi ò gbọ́dọ̀ tẹrí gbà. Ní orúkọ that tell the Lord, your life should not agree with it. He said, can two walk together except both of them agree? He said, can two walk together? Ìjà àwọn èèyàn lè rí láti ẹ̀kọ́ ìwọ orí mi ò gbọ́dọ̀ gbà bọ̀ dé máa. Ìwọ orí mi ò gbọ́dọ̀ gbà. Ẹ̀yin orí ọmọ mi ẹ̀ gbọ́dọ̀ gbà. Ẹ̀ gbọ́dọ̀ gbénú àṣetì máa. No more that you will live in failure. No more that you will live in sickness. No more that you will live in disappointment. Open your mouth and to pray that your life begin to reject failure. Ìwọ orí mi kọ̀ ibi lónìí. Ìwọ orí mi kọ̀ ibi lónìí. Ó jẹ́ ọmọ Ọlọ́run lánàá kó gbàgbà. Orúkọ Jésù. Orí mi kọ̀ wá. Ìwọ orí mi kọ̀ wá. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orí mi kọ̀ wá. Orí mi kọ̀ wá. Orí mi kọ̀ wá. Orí mi kọ̀ yá. Orí mi kẹ̀gàn. Orí mi kàṣẹ́jì. Ó yá gbàdúrà. Orí rẹ kúkọ̀ lónìí. Káàtà làbà tètè yá. Ìwọ orí mi kọ̀. Àní gbàdúrà. Orí rẹ kúkọ̀ bí. Orí rẹ kúkọ̀ ibi. Let your life reject it. Where you are today, I'm coming out. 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 Ẹlẹ́dàá mi mú bẹ̀bẹ̀. Mú mi jáde lọ́wọ́ ogun yẹn. Mú mi jáde lọ́wọ́ ogun yẹn. Mú mi jáde lọ́wọ́ ogun yẹn. Yẹ ogun yìí dógun ìgbàgbé. Yẹ ogun ìtànú ayé mi. Ogun èrò ẹ̀yìn yìí. Ní orúkọ Jésù. Ogun ìdààmú yìí. Ogun ẹ̀san yìí. Ogun má láṣeyọrí yìí. Ogun má lóhun rere yìí. Lórí ọmọ gbogbo alágbà tó ní kí n sọkún bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ẹ bá ń dójú tì í. Ogun tó dó ti iṣẹ́ mi. Èyí tí òjò dàgbà. Èyí tó ní kó máa rákò. Ándàlẹ̀ àbákáǹdì bọ̀kúpá. Wọ́n lọ́nà lánàá kó gbàdúrà. Ẹ mú borí ogun yìí bàbá. Ẹ mú mi ṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àmín. Mo ní Nàìjíríà ó tún mú tiwa lé. Kò síbi tí ogun ò sí. Battle is all over. As a black is fighting one. So far you are a woman being. So far you are created in God's image. Everyone is going through bad life. Everyone. Because you are not fighting that sister. It's not the sister that you are fighting. It's not the brother in your family that you are fighting. It's what behind them is what you are fighting. And to be one war. That's why sometimes I told you earlier before that there's some people that have passed on. I wanted to cool you. Wọ́n tọ́jú ẹ̀pà olúwapá ìyẹn kọ́ ẹ̀mí inú wọn tí òun ẹ̀mí yẹn á tún wọnú ẹlòmíì á tún gbéṣẹ́ ẹlòmíì lọ́wọ́ ẹlòmíì á tún bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀mí á tún bẹ̀rẹ̀ iṣẹ́ máa tẹ̀sán ogun àti gbogbo ẹ̀ Ọlọ́run lè pa Ọlọ́run lè tẹ̀lé ogun bá so kò ń ṣe ẹni ẹlẹ́ ń bájà you are not fighting that sister what behind the sister is what you are fighting. I have 6 minutes. You can still call your friend to be a privilege to just enjoy this here. I have 6 minutes to go. I'll share the grace. Hallelujah. Tell Lord tonight. Borúkọ Jésù. Daniel ó gbàgbà lórí àdúrà. Daniel prayed and he received. Ẹ borúkọ Jésù. Ìwọ orí mi. Ìwọ ayé mi, my life. Don't agree with it anymore. Disagree. Orí mi disagree lónìí. He said, can two walk together except they agree? Ayé rẹ̀ ń gbà ni. Ìwọ ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kọ̀ lónìí kọ̀yà lónìí.
ìwúrí mi dìde ńlẹ̀ kó kọ̀yà. Ìkàtẹ́lì àkàsáìdà, he said, can two work together except both of them agree? Ìwọ ayé mi dìde ńlẹ̀ kó kọ̀yà. Ìyà tó fi jẹ bàbá mi ò gbọdọ̀ jẹ mí mọ́. Ní orúkọ Jésù. Ìyà tí ìran mi jẹ ò gbọdọ̀ jẹ ayé mi mọ́. Orúkọ Jésù lánàá kó rí rẹ kọ̀yà lónìí. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwúrí mi lónìí. Ó yá kọ ìyà táyé fi ń jẹ ọ́. Ìkàpàrọ̀ Sátánì. Let your life begin to reject it. Let your life reject what is happening in your life. Let your life reject what is going on right now. Ní orúkọ Jésù, ìwọ ayé mi kọ̀yà yìí, orí mi kọ̀yà yìí. Oh yeah. Let your life begin to disagree. Yes, ìwọ wo di Jẹ́ríkò tó dó tì mí, ìdodo táyé ọmọ mi gbogbo. Ẹ gbàdúrà. Ìwúrí mi kọ̀yà yìí, ìwúrí kọ̀yà yìí, ìwúrí mi kọ̀yà yìí. Ìyà má ṣe rí láyé, ìyè má rọrin mú náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, let your life begin to reject it. Ìwúrí kọ̀yà yìí, kọ̀yà yìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀yin tí wàá ló ṣáàṣù blessing ṣàmì. Hallelujah. Let those that there, let me see on the radio line, let me see the radio. Say amen, say amen. Hallelujah. Say amen now. Yes, say amen. Lift up. Hallelujah. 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 Okay. And open up Psalm 120. Psalm 128. And look what's there. Psalm 108. Psalm 126. It says, blessed are all who fear the Lord, who walk in obedience to him. He will eat the fruit of his labor. Blessed are the blessing yours. Your wife is full wine, your house. Your children be like olive out around your door. Yes, this will be the blessing of a man who fears the Lord. This will be the blessing of that fear the Lord. Fear means obedience to God. Fear means it's not that you are afraid of God. God wants you to God. In fear you reference. You reference God. You know, not panic. Oh, God, that's not what it means to be fear God. Fear God means love Him. You listen to Him. Just love Him. Hallelujah. You see, you should be your portion for you and your family. You see, that shall be the portion of your children. You see, for the man who fear the Lord, may the Lord bless you from Zion. May you see the prosperity of Jerusalem all the days of your life. May you see the prosperity, whether you are in anywhere where you are, whether in America here, you are in Nigeria. May you see the prosperity there. May you see the prosperity of your work. Now you're about to go to work again. May you see it. The prosperity of your work. May you live to see the children's peace be on Israel. May you see children, your children, kori o mama re. O ti bi kan nisi. Ayo be so wa se ni o mama re. O da ko ri. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Everyone using their power that don't want fulfillment. Alágbára náà tí ò fẹ́ kí ìlérí arí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ mi lára. Alágbára tí ò fẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ máa yí àwọn ọmọ mi. Mo sọ pé o lè ṣoògùn òjú lè gbàdúrà kí ló wá fẹ́ ṣe. Kò ṣe é wò ó ràn pátí. Mukẹ́mukẹ́ kọ́ ní gbogbo rẹ̀. Káyọ̀ ìsìtáìdà. Ó yá ni nànánà lè kàtẹ́rì sọ̀rọ̀ táàlì kò ìsìtáìdà. Ó yá. Fàájì ká máa ṣe fàájì níbo. Ní kàtẹ́lì àkàsánù rẹ̀ kàtàyàbá. Anyone that don't want the promise of God to come to pass in your life, let your life reject it.
ìwọ orí mi kọ ìyà tí ayé fi ń lọ ẹ́ yìí o wọn lọ lanu kó gbàdúrà sí ìwọ orí mi kọ ìyà tí ayé fi ń lọ ẹ́ yìí o life rejected ìwọ orí ọmọ mi dìde ńlẹ̀ kó kọ̀yà yìí orí mi kọ̀yà táyé fi ń lọ ẹ́ yìí níbo ló wà ìwọ orí let your life reject what the enemy is throwing at you kọ Jésù kàtàkàbà tó tẹ̀lé àdàkàtà màtó tẹ̀lé bàkú ṣàǹtó pẹ̀lẹ́kàbà ìwọ orí mi kọ̀yà ń lọ ẹ́ yìí o yẹ ìwọ orí mi kọ̀yà tí ayé fi ń lọ ẹ́ yìí o ìwọ orí mi kọ̀yà tí ayé fi ń lọ ẹ́ yìí o ìwọ orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ tí ayé fi ń lọ ẹ́ yìí o ìwọ orí mi ò gbọ́dọ̀ gbẹ̀gàn tí ayé ìwọ orí ọmọ mi ẹ gbọ́dọ̀ gbà o we can't work together except both of them agree ayé ò gbọ́dọ̀ gbà mọ́ báyé ẹ sọ̀rọ̀ ìwọ ayé mi ò gbọ́dọ̀ gbà mọ́ ní o tó bá ti agree tẹ́tẹ̀lẹ̀ sọ kó dìde kó kọ̀ lónìí tó bá ti ń ṣẹlẹ̀ sọ pé Olúwa kó òpin kó dé bá if that thing is happening in your life today tell him that God should put an end to it ìwọ orí mi ò gbọ́dọ̀ ìwọ orí mi ò gbọ́dọ̀ gbẹ̀gàn yín mọ́ ọwọ́ àṣetì yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ọwọ́ ẹ̀gàn yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ayé mi mọ́ ìwọ orí mi dìde lẹ̀ kó kọ ìyà yìí Ọlọ́run fọwọ́ ayé mi lágbára kó kọ ìyà tí ayé fi ń lọ kó ìkàbàrọ̀ sàdé gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Wawa Psalm 128 Psalm 128 ni ẹ porúkọ Jésù Olúwa jẹ́ kí lónìí máa ṣorí ọ̀fẹ́ nìsín you have been praying ẹlòmí bá ṣe parí wà túbọ̀ sí mi àṣọ owó sáà mú káàkiri káàdùn àti àti gbani àti ní kọ́ ló ti sọ fọ́lọ́run kan kó ṣe ẹ porúkọ Jésù bá fi òru yìí ní ṣe fún mi má ní dúkú pẹ̀lú ìyá mi wáyé ẹ̀ don't leave your presence with this battle fún mi mọ́lẹ̀ ẹ má jẹ́ kí n tó gbé ogun ìjáde ọ̀dọ̀ ẹ mo wá o mo sọ pé I can't help you me God I can help you if I don't have anything to offer to Christ I have something to offer don't let me say I don't have anything to offer I have something to offer to Christ Jesus but I cannot do anything for you kò sí nǹkan tí mo lè ṣe fún yín ẹni tó lè ṣe ní Ọlọ́run. So anytime that you are here, look on the finisher of our faith. Òun ló parí gbogbo ẹ̀ ní oṣù kankan. Mi ò kú fẹ́ anybody. Mi ò tẹ̀lé kú fẹ́ anybody. Bẹ́ẹ̀ ni mo wí o. Òótọ́ mo sọ. Ẹnìkan ti kú fún wa. So kí ẹnìkan bẹ́ẹ̀ kú fún. Ẹnìkan ti di àndórí wa. Somebody suffer, somebody has paid the price. That's the person we have to look to. That's the person we need to believe. That's the person we need to put our total trust in. Sọ fún Jésù. Má jẹ́ kí ogun tó mo gbé wá mi jáde. Má jẹ́ kí ogun tó mo gbé wá kó tó bá mi. Don't let what I came that follow me to this prayer. Go with me. Ask the battle tonight. Arrest our. Ẹ mú ogun yẹn mọ́lẹ̀. Ẹ dè ogun yẹn fún mi lónìí o. Ẹ bá gbé ogun náà dè nínú ayé mi. Don't let the battle go with me. Ẹ má jẹ́ kí ogun yẹn tẹ̀lé mi jáde. O gbọ́dọ̀ rọ́nà mọ́. Then don't let the battle of life find a way anymore. Ogun ayé mi ò gbọ́dọ̀ rí ọ̀nà mọ́. Ogun ayé mi ò gbọ́dọ̀ rí ọ̀nà mọ́. Ogun ayé ọmọ mi ò gbọ́dọ̀ rí ọ̀nà mọ́. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ogun ayé yìí ò gbọ́dọ̀ rí ọ̀nà mọ́. Kò gbọ́dọ̀ rọ́nà wọlé mọ́. Let the battle be over today. Ìwọ ogun náà tó gbé ìgbàgbé. Iṣẹ́ ọní ọ̀tí fún ọ. Iṣẹ́ ẹni bí ò ní jẹ́ lórí ayé rẹ̀. Iṣẹ́ ọ̀tá ò ní jẹ́ fún ọ. Iṣẹ́ ẹni bí ò ní jẹ́ lórí ayé rẹ̀. Iṣẹ́ ọ̀tá ò ní jẹ́ fún ọ. Iṣẹ́ ẹni bí ò ní jẹ́ lórí ayé rẹ̀. Ọ̀tá ò ní jẹ́ fún ọ. Iṣẹ́ ẹni bí ò ní jẹ́ lórí ayé rẹ̀. Oore tó ń wá kọ́lọ́run kò fún ọ. What you are looking for, may you see it. What you are praying for, may you get it. May Jehovah God help you and give you victory over that battle. Ọ̀tá ò ní yọ ayọ̀ ìṣẹ́gun lórí rẹ̀. I will not sing a song of victory over you. Yọ ayọ̀ ìṣẹ́gun lórí ọmọ rẹ̀. Ọ̀tá ò ní rí ṣe. Dìde wọn wá. Kó tú wọn ká. Let God destroy. Let God scatter them. Let God destroy them. Let God scatter them. May God help you. Go in this victory and return back with a testimony. In Jesus' name we pray. Amen. Ask God for what you need right now. Bí ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má rò pé o ti ń bè láti jọ yìí. Ọjọ́ kan náà ni. Ọjọ́ kan lọ́wọ́ á gbọ́ àdúrà ẹ̀.
Don't think that you have been been láti jọ a pastor. Ó ti ṣòlè mọ́. Kò ṣe é dákẹ́. Ogun ayé ò ṣe é dákẹ́ sí. Sọ fún mi. Ask the Lord. So that tó bá dákẹ́ nìsí. Now tell me what the next one. Me ṣe gbà. I'm not going to pray. I'm not going to listen to any pastor. I'm not going to. Okay, now. Okay, I understand 100%. Now, tell me now what is now the solution? Màá kọ́ dákẹ́. Dákẹ́ kọ́ the solution. I'm going to silence is not the solution. I'm not going to. You keep on telling. Even though the Bible told you, ask until your joy is full. Jesus told us about the woman. Our parents are, our persistence are that she is not stopping. But don't even listen to her. Adájọ́ yóò tiẹ̀ dá lóhùn. Kò tiẹ̀ mọ̀ pé yíyan kan. Bí ṣùgbọ́n nínú ìtara rẹ̀ pé kò dá yẹn. Gbàdísẹ́ gbẹ̀san mi jọ. Olúwa gbẹ̀san mi jọ. Ọlọ́run sì gbọ́. Ó yá mélòó mélòó ni Ọlọ́run. Ìkàbàrú sàtẹ̀. Wí tiẹ̀ fún. Ọlọ́run gbọ́ lónìí o. Mo jò dọ̀là. Ladi, listen to my cry tonight. Don't let it be tomorrow. Ẹ bá aṣọ ìjogún bá. Aṣọ táyé fi wò mí. Aṣọ ẹ̀gán mi bá ń bọ̀ dànù. Aṣọ ìyá yìí bá ń yà. Ojú tì mí. Má jojú àdó. Má jojú àti mi. Má ṣe dojú àdúrà mi. Ìwọ ló mọ̀mọ́ jáwé. Ìwọ ló ní mọ̀mọ́ wẹ̀gbò. Má ṣe dojú àti mi. Má ṣe dojú bàbá. Mo ní má ṣe dojú àdúrà tì mí. Dojú àdúrà tì mí bàbá. Mo ní má ṣe dojú àdúrà tì mí. Ìwọ ló ní mọ̀mọ́ ẹ̀ṣọ́. Ìwọ ló ní mọ̀mọ́ ẹ̀gbò. Má ṣe dojú àdúrà tì mí. Ọ̀rẹ́ kò máa ń lọ sọ́dọ̀ ẹnikẹ́ni. Ọ̀rọ̀ sí ohun tó lọ́run èyí ti jù. Idolatry, ìbọ̀rìṣà, máa sáré káàkiri ju Ọlọ́run lọ. Ọlọ́run kò tiẹ̀ fẹ́ gbọ́. Ó ní òun ò ní bẹ́ẹ̀ ni kankan pé ó ní kó má ṣe. O ò sì ṣe. Sọ fún Ọlọ́run kó gbẹ̀ ẹ́. Ó ní má wọlé. Ó ní má yálé ká. Ó ní kí n má ṣoògùn. Mi ì sì ṣe bàbá. Ó yá gbà mí. Tell him to deliver you. Tell him to rescue your life. Ó ní kí n ṣoògùn. Àkàtì pẹ̀lú sàtékèlè. Mi ì sì ṣoògùn Olódùmarè. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ if you can say it. Mọ̀káì pòrí ṣáìdà. Ó ní ẹ̀nà máa ṣáìdà. Ó ní kí n má yálé ká. Mi ì sì yálé ká Ọlọ́run. Ó yá ran ayé mi lọ́wọ́. Ó yá gbórúkọ Jésù kó ràn ẹ́ lọ́wọ́. Ayé àwọn ẹ̀ṣẹ̀. Ogun ayé ò ní gbẹ. Wọ́n wá borí. Ogun ayé ò ní borí. Àdúrà ẹ̀ kó gbà. Ohun tó wí lónìí kó ṣe bẹ́ẹ̀. Ọ̀run kó fi àánú gbà ọ́. Let the mercy of God prevail over you. Thank you, the righteous one. In Jesus' name we pray. Amen. I cover that water in the name of Jesus Christ. I say to that one, there be deliverance in the name of Jesus. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Just put in mind, I think it's going to be, I'm not going to say that you're going to see me, or so please just get on Facebook, on YouTube, just this week, by God's grace. I will not be, if you see me, it's okay, but if you can continue to pray for me, maybe it's going to be some, up, let me say up, don't let me use the word down, up. It's going to be up there. Hallelujah. It's up there. So sometimes I probably don't show up, that's what I'm saying. So, but it's okay, just for this week. And the Lord your God will help us in Jesus' name. And I know that Lord your God will answer us in Jesus. So you probably do that in the English section or Yoruba section. It's okay. Just this week. And the Lord your God will bless you and do great in your life. So make sure you bless him. And the Lord your God will be thankful. If you want your Lord to that very thing that you have been praying for, that you have been lifting before the Lord, I pray the Lord God of heaven answer you and grant you speedily in the name of Jesus. Do follow go for. Ilé tó sọ dáàrọ̀, tójò bá rọ̀, àpòjò rọ̀, tójò bá rọ̀. If there is rain, everyone know there is rain. Tí o bá jáde, má máa kó òòrùn jáde o. I mean, all those things have a landmark that people see. Now, you have talked to God. Kò ń ṣe èèyàn. Ẹni tó ìkáwọ́, ọba tó lóhun gbogbo ní ìkáwọ́, ló fọ̀rọ̀ ayé rẹ̀ lọ láàárọ̀ yìí. You have spoken to the one
that the one that is greater is in charge. No one that can question it, his power. And kò wá yẹ kẹ́ ẹ má wàá rí ipasẹ̀ agbára Ọlọ́run. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Kò wá ní ṣe pé kẹ́ ẹ bá mo lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Donald Trump. Ọlọ́run tó ní gbogbo àgbáyé. Ọlọ́run tí gbogbo ìjọba ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọba tó ní agbára ńlá. Ó lè bá sọ̀rọ̀. Kẹ́ ẹ rí ipasẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ náà. Amen. Ẹ ń tẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún. The one that you discuss your case with, fẹ́ pàṣẹ agbára ọ̀rọ̀ yìí o. Ní o yẹ rí pàṣẹ, amen. Oya mo fẹ́ kẹ́ rí pàṣẹ Ọlọ́run yìí. Ẹni tẹ́ bá sọ̀rọ̀ lágbára lọ́pọ̀lọpọ̀. Ní orúkọ Jésù, ẹ rí pàṣẹ rẹ̀, amen. Ẹnìkan gbogbo ẹsẹ̀ tán gbélé ọ, Ọlọ́run gbé ẹsẹ̀ yẹn kúrò. Ó dẹni òmìnira láti walk in the liberty of God. In Jesus' name we pray. Amen. God bless you. See you. Don't let me say see you and God bless you. All right. Thank you very much. Hallelujah. Hallelujah. Thank you for being here. Thank God bless you. Let's see you. God bless you. Bye-bye.